ni fefe oba eru ni teru ki ba olori aye ba mi to oro mi ni to ti ojore mi gan lo de ma si mi lo mama pada titi lai lai iran de o le se ni ti o fi le se la kutu e iwo mo gba fun mama se ko mi eni o daye o o ti dun ko ba ma fi koro gbeyin aye mi o ti da mi lola asepe ni mo nfe igun emi loga ore fita mi lae laye amina
Amọ̀pẹ́ Abubakar náà pé mi àpọ̀nlé pé kìkì ẹ àbẹ̀kẹ́ àwọn náà pánú pọ̀ wọ́n ní yàn. Ó tóbi àbẹ̀kẹ́ lọ́wọ́ ayé Ọlọ́run ò ní jẹ́ òkan jùkú. Ó tóbi àbẹ̀kẹ́ lọ́wọ́ ayé Ọlọ́run ò ní jẹ́ òkan jùkú. Nípa àbẹ̀kẹ́ nínú ayé Ọlọ́run ò ní jẹ́ kó parẹ́. Ó tóbi àbẹ̀kẹ́ lọ́wọ́ ayé Ọlọ́run ò ní jẹ́ òkan jùkú. Kàlájà àbẹ̀kẹ́ ó dọ́lá kalẹ̀ Ọlọ́run ò ní jẹ́ òkan jùkú. Ó tóbi àbẹ̀kẹ́ lọ́wọ́ ayé Ọlọ́run ò ní jẹ́ òkan jùkú. Olùyìn làbẹ̀kẹ́ nínú ayé èèkàn làbẹ̀kẹ́ nire. Irú rẹ̀ àbẹ̀kẹ́ só ń bẹ̀ sá kò sí ya ò mari aṣọ wa. Òun ni àbẹ̀kẹ́ nínú ẹbí kíkú máma ṣe ya aṣọ oge. Ẹni rẹ̀ wà lójú tó dé inú aláníyàn mímọ́ ẹgbin ni. Ẹbí rẹ̀ àtàrà wọ́n sọ pé ìkẹ́ ni àbẹ̀kẹ́ fẹ́ bí fara. Ọkọ rẹ̀ ò dákẹ́ ó ń wípé kò sírú àbẹ̀kẹ́ láyé mọ́. Aláníyàn tó mọ́ tónítóní ẹlẹ́rìn àtẹ̀yẹ kó báyépẹ́. Irú ẹ kàkà kí ó kán jukú kíkú lọ gbẹ̀mí àrùn lọ torí kò náwọ́ sáráyé. Ọlọ́run ò ní jẹ́ òtán láéláé. Ó tóbi àbẹ̀kẹ́ lọ́wọ́ ayé Ọlọ́run ò ní jẹ́ òkan jùkú. Ọlọ́kọ̀ ìdùnnú ọkọrin. Ọlọ́kọ̀ ìdùnnú ọkọrin Alẹ́ Ajì Àbúrò Wúfì. Àwésù ọkọ̀ rẹ̀ Ọláyíwọlá pẹ̀lú àbúrò rẹ̀ Ajárúkọyà. Fọlákẹ́ àmọ́ pé Abubakar máa ná pé àpọ̀nlé tí wọ́n ní. Kí n bá wọn ṣàpọ̀nlé tún yẹ sí Ajá Sísá Bímbọ́lá. Ọmájí Ayíǹde Ibrahimu Abubakar bàbá rẹ̀ Kọlọ́ǹkẹ́ bàbá wa. Ọmájí Àmínà Ànìkẹ́ Abubakar màmá rẹ̀ Kọlọ́ǹṣọ́ màmá wa. Ọjọ́ rẹ̀ Àbẹ̀kẹ́ Àṣízàtù Ení màmá ló tún bọ́ sí. On 5th of August ọjọ́ karùn-ún oṣù kẹjọ ni Nábì Àbẹ̀kẹ́ Nábì Àbẹ̀kẹ́ Àṣízàtù ọmọ wọn ní Kwara. Ọmọ kókó ara rọ̀ mi Aya Àdúrọ̀ Wúfì Ọláyíwọlá Àwésù. Ọmọ wọn ní ìlú Èkó Lagos Island ni bàbá ẹni sọ́kọ̀ Àbẹ̀kẹ́. Àwésù ló ń sọ́kọ̀ Àbẹ̀kẹ́ kọ́ ló ń jọ̀wọ́ kó jẹ́ pẹ́ nínú Ọlátọ́lá yín. Adúpẹ́pẹ́ òfẹ́ra lásán ẹbí mọ ìdùnnú màmá Olúwàbí Káyọ̀mí Jubril Àyíǹde Màmẹ́ni Ọlámídé Rehani Àríkẹ́ Màmá Ifẹ́ Olúwa Màyá Àmínà Àkànkẹ́. Àwọn ọmọ Àwésù kọ́lá ń jọ̀wọ́ kó dá wọn sí Amẹ́ríkà ni ẹ ń gbé. Ibẹ̀ lẹ̀tẹ̀ tó sí kẹ́kẹ́rẹ́ níbẹ̀ wá sílé. Ó tóbi àbẹ̀kẹ́ lọ́wọ́ ayé Ọlọ́run ò ní jẹ́ òkan jùkú. Ó dára àbẹ̀kẹ́ sára ayé Ọlọ́run ò ní jẹ́ òkú tú ẹ. Ó tóbi àbẹ̀kẹ́ lọ́wọ́ ayé Ọlọ́run ò ní jẹ́ òkan jùkú. Olóyè àtọ̀gbọ́n sá ló jẹ́ kàlájà àbẹ̀kẹ́ ó pẹ́ láyé. Ilá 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 Muhammadu Rasulullah.